David ti dé Ọláwálé dé ọdọọdún làárọ̀ mọ́bì látẹ̀ òwò ṣàmọ́dún. Ọláwálé kú ọdún òkú àṣeyẹ. Ọmọ Babalọ́lá ó màmá kú ọdún òkú àṣeyẹ. Bọ́dún bá dé pèrègún àmọ́ ọ̀tútù wáyé. David kú ọdún òkú àṣeyẹ. Ọdún ti dé o. Ọdún ti dé o. Ọmọ Babalọ́lá ọdún ẹ̀ ló dé tá a wá bá ọ ṣe. Òkú ọdún ọkú èdùn. Àṣeyí sámọ́dún. Ọdún ayọ̀ ọdún rẹ̀ ló mọ bá wọn ṣe ní ilé ayé bí. Ọláwálé o. Ọmọ Babalọ́lá o. David ìrànlọ́dún ní wàá mọ̀dún ẹ̀ lọ́dún. Ọmọ tìyẹ lónìí ọmọ aṣọwọ́ ọmọ aṣọ́lá àti àìtètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gbogbo ni. Ọ̀rẹ́ Ọláwálé o bóyí ṣe mọ tiẹ̀ nú afárá tẹ́jọ́ lámà tiẹ̀ làpá ọmọdún tiẹ̀ lé ní orí àfìrè ni. Ire lójú owó rí ire lójú owó rí ire ní kójú ẹ̀ mọ̀ rí lọ́jọ́ gbogbo Ọláwálé o. Ọdún ẹ̀ ló dé táwa bọ̀yọ̀ o táwa bọ̀yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Bàbá Olúwa Afọlákáyọ̀ mi mọ́ dàgọ̀jọ̀gọ̀jọ̀ bàbá Olúwa Afọláṣe kẹ́mi. Ọláwálé o òkú ọdún ní kórìjọ́ ṣe tẹ̀mí ìṣètòwò tọmọ. Ọmọ Babalọ́lá ni wọ́n mọ̀ kí wọn kó lọ sí ènìyàn. Ẹ bá nǹkan mọ̀kan bí ẹgbàgbèjì olóríire ni. Àní bàbá pé akọni àfidà lẹ́ka araga ìwò wá ní tètè kú torí mo ti rójú ọ̀la lójú rẹ̀ gangan. Ọláwálé o David o bẹ́tì rẹ̀ bá já máa mi kan. Àní o máa mi kan mo ní o máa mi kan ẹ̀gbọ́n rẹ̀ Dọ̀kásì Ọlátẹ́jú Adéníjì. Àtàbúrò rẹ̀ Ámọ́sì Ọláyínká Babalọ́lá lónìí wá mọ̀ kí onígbèjègbèjọ. Wọ́n ní Kọ́láwálé pópó ọdún. Wọ́n ní kí David pópó àṣẹ ọlọ́rọ̀ gbogbo tó ń pọ̀ lẹ́yìn ọlọ́run ọ̀wá níjó pa ọlẹ́kùn. Bàbá Olúwa Afọlákáyọ̀ mi bàbá Olúwa Afọláṣe kẹ́mi. Wọ́n lọ́rọ̀ gbogbo tí ń pọ̀ lẹ́yìn ọlọ́run oníjó pa ọlẹ́kùn. Wọ́n ní wá máa dúpẹ́ lọ́wọ́ adẹ́dá àṣẹ̀dá o. Òun ni mọ̀rí alámàtí ìmọ̀yìn ọba tó marí ẹ̀dì Ọláwálé ọmọ Babalọ́lá tó fi kúrégé. Ọlọ́run lọ́ba lánàá ọba lónìí ọba títí ayé ọba títí ọjọ́ ọgbogbo ọba tó ní wà láyé kó wà láyé kó wà láyé èrè tó ní kọdún ìtúnṣojú ẹ̀. Ọláwálé o yá máa gbóríyìn fọ́lọ́run ọba tó dán ọtí dọjọ́ òní o. Ọba tó dán ọtí tilétilé tẹbítẹbí tọmọtọmọ tayátayá. Ọba tó ní wà láyé kó wà láyé èrè orí pọ́rọ̀ ẹ tọpẹ́ kọ́ sá máa dúpẹ́ ló tọ́. Ọláwálé o ẹ̀gbọ́n rẹ̀ Dọ̀kásì Ọlátẹ́jú Adéníjì. Àtàbúrò rẹ̀ Ámọ́sì Ọláyínká ọmọ Babalọ́lá. Àwọn lọ́ní wá sílé èyí fún ọ. Wọ́n ní wá kẹ́ni bí ẹni èèyàn bí èèyàn. Wọ́n ní kí ọ bí ológun ẹrú. Wọ́n ní kí ọ bí ọlẹ́gbẹ̀rún wọn fa. Wọ́n ní kí ọ kórì rẹ̀ kó wú. Ọláwálé o ọmọ wọn l'Abeokuta o. Ọmọ wọn l'Abeokuta mọ̀ kí èso ohun ẹnu mi dáadáa. Ìjẹ̀ṣà òṣèré ni mi ò nílẹ̀ òbí. Àjọkẹ́ Adé ti ń gbére káyé. Mo ní mo fẹ́ wọnú pálọ̀ àwọn bàbá rẹ̀ lọ sí mọ́nìṣó. Ṣé mọ́nìṣó lọ́dẹ̀ẹ̀dẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Mo ní owó kan fìdílé kó wá mọ́ bọ́dí dùn ẹnu mi. Ìwọ lọmọ bí ọ̀bí ṣeré. Ará àṣàgbò ìjẹ́wọ̀lú ọmọ níyè pupa mọ́ dàgọ̀jọ̀gọ̀jọ̀. Àdùbọ́lùbí ọmọ Abísẹ́nẹ́rẹ́ ló ń kí ọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ Ọláwálé o. Sóǹgé sí òun ẹnu mi dáadáa. Ọmọ Abíyádé ló ń pò ìdílé bàbá rẹ̀. Ọmọ
máa bí yẹran ẹni kò bá bí ẹdẹ kò gbúdọ̀ yẹran bó bá yẹran jẹ́ olè ló jà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ ajẹ́bí ọmọ ajẹ́bí ṣẹṣẹṣẹṣẹṣẹṣẹ ìwọ lọmọ ṣe bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ tí sàgbọ́fín káyà rẹ̀ ní ọ̀lẹ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ abaya pupa pupa ọmọ adọ́kẹ́ owó ọmọ adọ́kẹ́ lẹ̀kẹ́ ó dọ́kẹ́ lẹ̀kẹ́ bí ẹni dọ́kẹ́ ọ̀rí gidi nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀làwálé ó sókè sóhun ẹnu mi dáadáa ọmọ kenta ó kenta gáràn ọmọ ẹwà lọ́nkì ọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ìgáràn kì í jọ̀wọ́ lu àfọwọ́kọ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ àmọ́ lásẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ìgáràn wá fowó olùdàpọ̀ mu nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀làwálé ó lónìí mo rí bá èmi rí bá lọ àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ má dènà dẹ̀gbá o ẹ má dènà dẹ̀gbá o ìgbé sísí kì í dènà dọ̀wọ́